Mo ṣalábàápàdé nǹkan kan ní òní. Hmm. Mo wá ronú jinlẹ̀ lórí ẹ̀ pé ọ̀rọ̀ ńlá ni. Hmm. Wọ́n ní erin lọ sódò lọ wẹ̀. Hmm. Nígbà tí erin wẹ̀ tán tí ń bọ̀, Hmm. Ọ̀bọ ó pàdé ẹlẹ́dẹ̀. ó pàdé ẹlẹ́dẹ̀ tó lọ pàfọ̀. Hmm. Wọ́n á dẹ̀ gba orí afárá kọjá. Bẹ́ẹ̀ ni ó wá pọ̀ ẹni tí ó yàgò. Ó wá kẹni tí ó yàgò fún kan. Hmm. Hmm. Ẹlẹ́dẹ̀ wá ní ẹnìkan gbọ́dọ̀ yà fún kan o. Hmm. Erin ní ó dáa, àfi kó yà fún ẹlẹ́dẹ̀. Erin bá yàgò fún ẹlẹ́dẹ̀, lẹ́lẹ́dẹ̀ bá lọ. Nígbà tí ẹlẹ́dẹ̀ dáàrin àwọn ẹgbẹ́ ẹ̀, ó ní bí erin ṣe tóbi tó lónìí, bó ṣe lágbára tó, ó yàgò fóun lójú ọ̀nà nígbà táwọn jọ pàdé lórí afá ni. Ǹjẹ́ ń lọ dànù. Ọ̀kárí ọmọ mi máa wulẹ̀. Ló ń gbéraga. Nígbà tí erin náà dáàrin àwọn ẹlẹgbẹ́ ẹ̀, ó ní ǹjẹ́ lẹ mọ̀ pé nígbà tó ń pàdé ẹlẹ́dẹ̀ ní orí afárá, òun mọ̀ yàgò fún tó fi kọjá lórí afárá ni. Àwọn erin tó kù ní ẹjọ́ yẹ kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀, kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀. Erin wá sọ fún wọn pé ẹ̀yin ò mọ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ lọ wẹ̀ nínú odò mu mọ́ tónítóní. Ẹlẹ́dẹ̀ òun lọ pàfọ́ ni. Ó lọ pàfọ́ díẹ̀ ni. Nínú ẹrọ̀fọ̀ ló ti ń bọ̀. Nígbà tí a bá wá jọ ń fi ara kínra tí bí mo bá ti fẹ́ tẹ̀ mọ́lẹ̀, báwo ni ẹrọ̀fọ̀ ò ṣe ní yí mi lára? Yóò tún ṣe sára. Ìdí nìyẹn tí mo fi rọra yàgò fún. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo rí i pé ọ̀rọ̀ tó yẹ kéèyàn gbéyẹ̀wò ni. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Àwọn kan olórin kan kọrin pé ẹni títí ẹ ti jóná, kọ́ má kóná mọ́ ti wá. kọ́ má kóná mọ́ ti wá. Tó bá tiẹ̀ kóná mọ́ gan ó sàn, ó máa kó sínú iná ni. Á fọ́ ìkòkò yẹn, á wá kó dà sínú iná. Ó ní ṣe pẹ̀lú pé nígbà mìíràn èèyàn máa ń ya ojo tàbí ọ̀lẹ kó lè bá a dé ibùsọ̀ níbi tó ń lọ. Wọ́n á ní oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rù. Nígbà tí mo wo ọ̀rọ̀ yẹn, mo rí i pé ọ̀rọ̀ tó yẹ kí èèyàn rò ni. Pé nígbà míì àwọn kan wà tó yẹ ká ẹ sọ̀rọ̀ fún, tẹ́ ẹ fún lésì ọ̀rọ̀, ẹ rọra yàgò fún wọn, ẹ jẹ́ wọn máa bá tiwọn lọ. Bẹ́ẹ̀ni. Nígbà tí mo wá wo ọ̀rọ̀ yẹn, mo rí i pé ìhà tó bá kọ síyàn nígbà míì, bẹ́ẹ̀ni, èèyàn fi máa ń gbé ìgbésẹ̀. Ẹsẹ̀ Bíbélì kan nínú ìwé Òwe, ó ní má ṣe dá wèrè lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wèrè rẹ̀, kí wèrè ó má bàa di méjì. Nígbà tó tún lọ ní ẹsẹ̀ tó ń dẹ́sẹ̀ yẹn náà níbẹ̀rẹ̀ níparí ẹ̀, ó ní ṣùgbọ́n dá wèrè lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wèrè rẹ̀, kí wèrè ó má bàa rò pé òun gbọ́n. Bí ìpele méjì tí ayé wà nìyẹn. Nígbà mìíràn a wò wípé ó yẹ ká fèsì àbí ká gbé ìgbésẹ̀ lórí nǹkan, ṣùgbọ́n tó yẹ pé irú ìgbésẹ̀ tá a bá gbé tàbí èsì tá a bá fọ̀, ó lè ṣe àkóbá tàbí kó yíyàn ní ẹrù ògo dànù. Ìdí nìyí tó fi jẹ́ pé téèyàn bá sọ pé bó ṣe bà léhun òun ṣe fẹ́ wọn, ó ṣeé ṣe kó parẹ́ lára. Ó ní àwọn bàbá yẹn fi ronú jinlẹ̀ pé ìtàkùn tó bá kọ́ni lọ́rùn ó ṣòro ó fi àdá já. Àfi kéèyàn fọgbọ́n ṣe. Ìtàkùn tó bá kọ́ni lọ́rùn ó ṣòro ó fàdá já. Olúwa ààrẹ ọrùn. Ààrẹ ọrùn ẹ̀ bí ọgbọ́n bí sùúrù ọ̀kọ̀ọ̀kan ló máa fi rọra. Ló fi máa yọ. Ṣùgbọ́n tó bá ní bó ṣe kọ́ lọ́rùn lórí lọ yàdá, ó yẹ máa ń rẹ̀. Àfàìmọ̀ kó má gbẹ̀mí ara ẹ̀. Ilé ayé bó ṣe rí nìyẹn. Nígbà míì a lè wà ní ipò agbára, ṣùgbọ́n nítorí àwọn tó wà nísàlẹ̀ kí wọ́n bá kó bá wa, kí wọ́n bá mú wa kúrò ní ipò ọlá tá a wà. Àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ díjú ṣe gẹ́gẹ́ bí ẹbọ tàbí àfojúfò kí nǹkan kó má bàa dàrú. Ọ̀rọ̀ yìí ó bá àwọn ọ̀gá iléeṣẹ́ náà wí. Gbogbo ẹni tó bá jó lórí, tó bá rò pé o wà nípò ọlá kan, ipò tó ga, kò jẹ́ tó lè bí ẹ́. Àwọn tó wà nílẹ̀ yẹn wọ́n dàbí ẹlẹ́dẹ̀ ni. Wọ́n á fi ẹrọ̀fọ̀ yí aṣọ ọlá ẹ̀. Òun náà wá padà, wọ́n á wá rí òun náà gẹ́gẹ́ bí ẹlẹ́dẹ̀.
so ọgbọ́n tá à ń kó ni pé nígbà mìíràn bí nǹkan bá òkun kì í hó ruru ká wà ruru nígbà mìíràn ẹ lè máa wo èèyàn pé abẹ́ni yìí gọ̀ kì í ṣe pé ó gọ̀ kì í ṣe pé kò gbọ́n ṣùgbọ́n nítorí ẹrù ògo tó gbé sórí káyọ̀ má bàa yí ìdànù lé mọ́ lórí ni so ẹ jẹ́ kí gbogbo wa ká fi eléyìí kọ́gbọ́n torí wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n fọgbọ́n ó ní a fi ń pe àgbà ẹni tó fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ó ní a fi ń pe àgbà ní amòye Ọlọ́run aláàánú kó ṣàánú fún wa ó sọ wa ó gbà wá lọ́wọ́ àwọn tí ò ní bíèrè tí wọ́n sì ṣetán láti fàyàn padà sẹ́yìn. Òwe tẹ́ ẹ mẹ́nu bà náà ni ó jẹun fún wa ní òwe kan nísìnyí. Mo nílò òwe tó jọ mọ́ ẹ̀bìtì kẹ́nìkọ̀ọ̀kan jẹ́ wò ná. Ẹ fún mi ní mẹ́ta. Olóòtú ṣé mi sí lára wọn ṣá. Gbogbo àwa tá a wà lórí ìkànnì ni Bobby J bàbá ìjọ wọlé látàárọ̀ wọ́n sì dákẹ́ Bobby J ṣé wọ́n bẹ́ẹ̀ ẹ jẹ́ mi kọ́kọ́ bẹ̀rẹ̀. Olóòtú fún ọ̀lẹ́fẹ́ kì í ṣe. Ṣé Bobby J wà ń bẹ̀? Mo sì ń bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ mi. Mo kàn rí pé wọ́n wọlé wọ́n dẹ̀ dákẹ́. Ẹ jẹ́ mi kọ́kọ́ sọ ẹ bá ń pé wọn bọ́lẹ̀ tí wọn bá ti sí ń bẹ̀. Ọ̀yá olóòtú òwe mélòó tó kọ́kọ́ sọ. Ọpẹ́yẹmí ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà nù lé ẹ bá ń gbé wọn bọ́lẹ̀ tí wọn bá ti sí tòsí wa bóyá ojú òpó wọn ni ò sí dáadáa wọn ò mọ̀ bóyá wọ́n sì ń kó wa àbí kán ti sùn lọ. Ọ̀yá ẹ fún mi ní òwe ẹ̀bìtì. Bẹ́bìtì ò bá peku yóò sì fi ẹyìn fẹ́ lẹ́yìn. Ó de ní tatán ni. Ọ̀yá ẹlòmíì náà. Ẹ̀bìtì tí ò gbójú bá peku yóò pa tiyètiyè. Ẹ ní sùúrù bàbá wa ọkọ̀ bọ̀gìnì sẹ́fẹ́ ya aládàáni kan jẹ ni ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan kò ní jẹ́ pé èyí tí mo ti sọ lẹ́lòmí lẹ́ni ti sọ. Ọ̀dà Ọ̀yá. Ẹ̀bìtì tí ò bá gbójú ò lè pàgbé. Ẹ̀bìtì tí ò bá pa kínni. Tí ò bá gbójú kò lè pa ìgbín. Kò lè pàgbín. Ta lọ́kàn. Àwọn àgbàbọ̀ wọn ní wọ́n ní ọjọ́ tí ọmọ kéékèèké bá ti mọ̀nà ẹ̀bìtì ìjọ yẹn lè kú wẹ́wẹ́ ò ní wọ́n lórí àtẹ. Kò ní wọ́n lórí àtẹ. Ìyá wa Mary Gold. Olóòtú. Mo wà pẹ̀lú yín o. Òwe ẹ̀bìtì. Wọ́n ní bẹ́bìtì ò bá pèrà yóò fẹ̀yìn fẹ́ lẹ́yìn àbí báwo. Yóò fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ìyá wa ọmọ. Bẹ́bìtì ò bá pé ẹni àbí bẹ́bìtì ò bá pé kú. Ilé mi náà wò tí mo dé dálé. Bẹ́bìtì ò bá pé kú ni. Eku ni wọ́n ti rún pọ̀ mọ́ra. Èwo lẹ pa tẹbí ẹ̀bìtì ò pé ọ̀tọ̀ ní mọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ní ẹ̀bìtì ò pé rà. Ẹ̀bìtì ò pé rà ni mo sọ. Ẹ parí rẹ̀. Ọ̀yá. Parí yẹn ni. Torí pé mo ti sọ yìí sí yín lẹ́nu ló jẹ́ yín náà. Mo mú yín. Nǹkan tí mo sọ nìyẹn tẹ́lẹ̀ ọkọ̀ bọ̀gìnì ló fẹ́ dàrú o. Nǹkan tí mo sọ. Ọ̀yá ta lọ́kàn. Èmi ló kàn mo kọ̀ fẹ́ fi gbígbọ́ ṣaláìgbọ́ ni o. Ọ̀yá. Ẹ dákun ẹja máa fìfẹ́ hàn sétò yìí ẹja máa fìfẹ́ hàn sí bá a ṣe ń ṣe ètò ńlọ. Ṣé Bobby wà ń bẹ̀? Kíní ti jà ó ti sọ.
èmi ò rí tí ò bá ti sí Bobby ń bẹ̀ ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà nulẹ̀ ẹ bá ń gbé bọ́ọ̀lẹ̀ bóyá wọ́n ti sùn ni. ẹ jẹ́ ìran lédè ọmọ àlọ́wọ́. ẹ rí Bobby ebo nu lókè lẹ́gbẹ̀ẹ́ mi ń. kò hàn níbí yìí. ó ti jábọ́. wọ́n ti gbé bọ́ọ̀lẹ̀ wọ́n ti gbé ọ̀ya. onímọ̀ ẹ̀rọ yá. onímọ̀ ẹ̀rọ àbẹ́yìn. onímọ̀ ẹ̀rọ fẹ́ ràn mí lọ́wọ́ màá parí ẹ̀ ó ti sá lọ. ẹ wá gbà mí onímọ̀ ẹ̀rọ. mo fẹ́ ràn èdè náà lọ́wọ́. ẹ ràn mí lọ́wọ́. ó ní kan ẹbí tó fẹ́ pa alákejì apẹ́ lóko kan tó gbé wá sílé. apẹ́ lóko kan tó. ìgbọ́ wo ẹ̀dá kan bá a tún pa o. ẹ jẹ́ ẹ bá wa tún pa. mo ti máa ń sọ fún wa pé ẹja máa mú gègé àti tákàdá wa dání. onímọ̀ ẹ̀rọ ẹ jẹ́ ẹ bá wa tún òwe yẹn pa. ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ mú gègé àti tákàdá dání ẹ mú èédú kẹ́ ẹ máa fi kọ́ sára àgànná lé yín kẹ́ ẹ má bàa gbàgbé. onímọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀dì tó bá ṣe kí ni. onímọ̀ ẹ̀rọ ẹ̀bí tó bá ṣe kí ni ìkọ́ mi kò gbọ́ dáadáa. wọ́n lẹ́bí tí ó pa lágìjù yóò pẹ́ lóko kan tó gbé wálé. ó yá ọ̀gá Pẹ́yẹmí ló kàn ọ̀gá Pẹ́yẹmí ló kàn. àwọn àgbàbọ̀ wọn ní bí ẹ̀bì tí ó bá já lọ́la eku tó ti pa lónìí ó ti dàpagbé. àpagbé ni àpagbé. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní bí ẹ̀bì ti bá. níbo làwọn àgbà lọ. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní kí ni. wọ́n ní bí ẹ̀bì ti bá peku yóò pa tiyètiyè. Àbáyọ̀mí máa wọlé ọmọ tó ọjọ́ méjì kan ọmọ tọjọ́ méjì kan Àbáyọ̀mí kò ní bàjẹ́ o bàbá wa ẹ máa wọlé ẹ máa wọlé ààrẹ dáṣọ fúnjú máa wọlé. mo kí yín o ó tọjọ́ méjì bàbá wa ẹ jìnnà sí mi pọ̀. ẹ wo ajá àjò tí èyí jẹ́ kọkùnrin òkúkú lọ́mú ni. ọkùnrin ti ń lọ́mú o. ọkùnrin wa ń lọ́mú bàbá mi. ẹ̀yin náà mọ̀ pé ọmú obìnrin tó ju tọkùnrin lọ. bẹ́ẹ̀ ni a mọ̀ pé ọkùnrin lọ́mú kò tọ́ mọ́ mu ni òtòrò mi wà ń bẹ̀ kọ̀ọ̀kan lè tọ́ mọ́ mu ni. kò lè tọ́ mọ́ mu o. kò ní bàjẹ́ bàbá mi. tí èyí jẹ́ kọkùnrin ó lọ́mú obìnrin. ẹ ṣeun níta ẹ bá ń lẹ̀ yìí náà ìjẹun àgbà ni mo sì mọ̀ pé àgbà ajá ni yín tí ò gbọ́dọ̀ báwọ jẹ́. ọ̀ya òwe lórí ẹ̀bìtì wọn lágbà ajá ni wọn lọ sóńdó ẹ má gbàgbé pé a kì í fọ Gẹ̀ẹ́sì lórí ìkànnì yìí o béèyàn bá ti fọ Gẹ̀ẹ́sì yóò sanwó tanràn kí sì lówó tanràn ọ̀hún ẹ mú kan nínú àwọn adẹ yín ẹ fi ránṣẹ́ sólóòtú wọ́n bá sì jẹ́ pé olóòtú náà ló bá sọ Gẹ̀ẹ́sì ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ mú olóòtú lólóòtú ó san owó tanràn fún bó ti rí nu ẹ já tẹ̀ wájú. ọyá ta lọ́kàn ẹja máa fẹ́ràn ètò yẹn dákun ẹja fẹ́ràn rẹ̀. òwe tèmi o mo ti pòwe tèmi o. kí lẹ pa nù òwe yín. mo ní bí ẹ̀bìtì bá peku yóò pa tiyètiyè. yóò pa tiyètiyè. ìkóǹkóso. ta lọ́kàn. ìkóǹkóso ni baálẹ̀ adẹ̀bìtì ìkóǹkóso baálẹ̀ adẹ̀bìtì ìkóǹkóso. ẹ̀bìtì tó pa ọlọ́dẹ ò jẹ̀bi ṣọlọ́dẹ ni ẹ̀bìtì tó pa ọdẹ ò jẹ̀bi kí ni ṣọdẹ ni ṣá ẹ̀bìtì tó pa kí ni kò jẹ̀bi kí ló náà wá débi ẹ̀bìtì àbí.
onímọ̀ ẹ̀rọ ikọ̀ kòkòrò baálé èkìtì àbí kí lòwe yín yẹn. ẹ bá mi tòwe yẹn àbí. ẹ bá ń bá wọn tún ṣe lọ́rùn ẹ bá ń bá wọn tọ́rùn òwe ń ṣe ẹ̀dá fún. bẹ́ẹ̀ ni ìkóńkóso baálẹ̀ adẹ̀bìtì baálẹ̀ adẹ̀bìtì. baálẹ̀ adẹ̀bìtì. ìkòkò ẹni sùúrù ó ti tán. ìkóńkóso yẹn náà wọ́n máa ń dẹ baálẹ̀ adẹ̀bìtì ìkóńkóso bíi bíi ṣé bó wẹ̀ tí mo palẹ̀ ń tún sọ yìí. irọ́ o eléyìí tẹ fẹ́ pa ẹ fẹ́ sọ pé àkúté tó mú ọdẹ sí kinní kan kò jẹ̀bi kí ni òun náà lọ ṣé òun náà fẹ́ jẹ yìí ni kí ló lọ ṣe nùkú. mi ì mọ bó ṣe ń pa dáadáa mo ti gbàgbé. Ọpẹ́yẹmí yóò tún òwe lọ́rùn sí. Ọpẹ́yẹmí ẹ bá ń tún ṣe. àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀bìtì tó powó láǹkẹ́ ò jẹ̀bi. owó láǹkẹ́ mo ṣàmọ̀ pé bí ìṣòro wọ́n dé inú igbó tó fẹ́ jẹ yìí. tó fẹ́ jẹ yìí ni. ẹni tí mẹ́ta rẹ̀ bá ti pé ẹja mọ́ o ọ̀yá bàbá wa Àbáyọ̀mí ọ̀tọ̀ Àbáyọ̀mí ọba Ọlọ́run ní ọmọ jẹ́ ọ̀yá. àwọn àgbà bọ̀ wọ́n ní bí ẹ̀bìtì ò bá bàjẹ́ lọ́la ikú tó bá pa àpagbé ni. àpagbé ni. tèmi ti pé mẹ́ta o tèmi ti pé mẹ́ta. ọ̀dọ̀ yín ti pé mẹ́ta. bẹ́ẹ̀ ni. tí àwọn tó kù náà ń kọ́. méjì ni tèmi ṣẹ̀ṣẹ̀ pé o mi ì rò pé mo ní ìta tí mo bá di kún. ọ̀yá ẹbì kan tó kù kún ẹ̀ta ló ní kan tó kù tí ó fi kún. àwọn àgbà bọ̀ wọ́n ní ọdẹ páńpẹ́ ọ̀yá làwọn àgbà sọ. ọdẹ páńpẹ́ olófẹ́ mẹ́ja. bẹ́ẹ̀ ni. ọdẹ gèrè. ọdẹ gèrè olówó rẹ ò támọ̀tẹ́kùn. bẹ́ẹ̀ ni. ǹjẹ́ bàbá ta ló jẹ́ fi ẹ̀bìtì pa kàn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ẹ tún pa. ẹ jù ẹ bá wa tún pa. ọdẹ páńpẹ́ ọlọ́wọ́ rẹ̀ ò tẹ́já ọdẹ gèrè ọlọ́wọ́ rẹ̀ ò támọ̀tẹ́kùn bàbá ta ló jẹ́ fi ẹ̀bìtì pa lákàn. ó dẹ gèrè kí lẹ́lẹ́kejì ó dẹ páńpẹ́. olófẹ́ mẹ́jọ. bẹ́ẹ̀ni. ó dẹ ẹ̀gì. olówó rẹ̀ ò támọ̀tẹ́kùn. àbí. bàbá ta ló jẹ́ fi ẹ̀bìtì pa lákàn. ọ̀yá àtàkùn ló fẹ́ tẹ̀wájú. ta ni ó tún gbìyànjú sí i ǹjẹ́ a tún rí. kódà àwọn àgbà bọ̀ wọ́n ní àgbo èyí tó pọ́n ṣáṣá ẹ̀bìtì ń pa á ń bèrè tàṣé olóṣè abàgbọ̀gbọ̀. ẹ ṣeun mo rí i pé a ti gbìyànjú gan nínú ẹ̀bìtì ẹjá kò ń bẹ̀ ká tún mú ẹjá bọ́ sórí ọ̀kẹ́rẹ́ ẹjá fọ̀kẹ́rẹ́ pòwe ẹjá fọ̀kẹ́rẹ́ pòwe ẹjá mú mẹ́ta mẹ́ta náà ẹjá bẹ̀rẹ̀ kó má bàa dàrú látọ̀dọ̀ Lady Omar ká máa tó bọ̀ wá sàlẹ̀ tí ó fi dọ́dọ̀ bàbá mi Ọ̀tọ̀ Ọ̀báyọ̀mí ọba Ọlọ́run ni ọmọ jẹ́ ọ̀yá ọ̀kẹ́rẹ́. ọ̀kẹ́rẹ́ gorí ìrókò wọn lójú ọdẹ dá. ṣé wọ́n á tún wà ń bẹ̀ ni. ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. ojú ọdẹ dá ẹ ṣeun. gbọ́dọ̀ ni. wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ kókó láwo
bá a wí fọ́mọ ẹni a gbọ́. bá a wí fọ́mọ ẹni a gbọ́. ọ̀yà o. kò ságbá ń di ọ̀kẹ́rẹ́ bá a ṣe pín apá láàpín tán. bá a ti pín apá láàpín tán àgbòsí ń di ọ̀kẹ́rẹ́. wọ́n ní ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀ èékánná rẹ̀ ó mú ṣáṣá. dandan ni èékánná rẹ̀ ó mú ṣáṣá. ikú àkópọ̀ ní mọ́kẹ́rẹ́ gbé tán lé gàlà. ní mọ́kẹ́rẹ́ gbé tán lé gàlà. àwọn àbọ̀ wọ́n ní ọ̀kẹ́rẹ́ wọ́n ní sunkún àìlágbádá bàbá rẹ̀ Àjàò tó ní kí ló fi ṣe mebí gini fi ń gùn. a ti kọ́kọ́ lọ ìsí kìíní ní báwọn ìsí ẹlẹ́ẹ̀kìíní báwọn ọ̀yá ẹja tó mú látọ̀dọ̀ Lady Omar. ọ̀kẹ́rẹ́ tó bá mo ń bọ̀ ẹ ní sùúrù ọ̀kẹ́rẹ́ mo ń bọ̀ ẹjọ́ ọ̀kẹ́rẹ́ tó bá. ìṣẹ́jú kan ni o ìṣẹ́jú kan lẹ ní o. bóyá ó ti lọ nìyẹn o ọ̀kẹ́rẹ́ tó bá ṣe kíní kò nìbọn lọ́dẹ ń gbá. torí báwọn èèyàn ọ̀pọ̀ ńlé ni òjá ṣe kọ́ mẹ́sẹ̀ yọ pé ká máa gbéra wa bọ́lẹ̀ àmọ́ bọ́ bá ti lọ ó ti fòyín runu ẹ bọ̀ sọ́dọ̀ ẹlòmíì pápápá ìṣẹ́jú kan. ọ̀yá ká tún gbé kúrò lọ́dọ̀ ọ̀tọ̀dọ̀ yín náà kò burú. ọ̀yá àwa bàbá àwọn tá a wà ní àwọn ìyá wa ti lọ́pàá kan sọ́dọ̀ àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀kẹ́rẹ́ jọ ikú ológìnní jọ ògbó ọmọ tá a bá bínú ẹni gbogbo ara ní fi jọ ni. Kìtẹ́rẹ́ yẹ gbó. olóòtú ẹ máa tẹ̀síwájú. ọ̀yá ẹ̀yin náà ó pakaṣọ lọ́dọ̀ yín ọ̀yá. àwọn àgbàgbọ́ wọn ní bí ìtàkùn ọba já ọwọ́ ò lè bọ̀ kẹ́rẹ́. bí ìtàkùn ọba já ọwọ́ ò lè bọ̀ kẹ́rẹ́. àárín lájọ wà má ti rẹ̀ jù. ta ló wà ńbẹ̀? àwọn àgbàgbọ́ wọ́n ní ohun tá a bá jẹ là á pọ̀ ló mú ọ̀kẹ́rẹ́ tó fi jẹ ètò ṣùwà. Ṣùwà. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọlọ́dẹ dá. ojú ọdẹ dá. Lady Omar. Again ó sì sáré kọ́ mi ní. kìí pẹ́. ọ̀kẹ́rẹ́ tí ò màmá mi fẹ́ kọ̀wé ẹja mi ò mọ̀ òun ó ti lọ mo tẹ̀ tí fẹ́ lọ sùn gan ó ti lọ ọ̀kẹ́rẹ́ le. ṣé àtàgbà ni àbí àkànmọ́rọ̀ kan àtúntò? rárá òwe lórí ọ̀kẹ́rẹ́ là ń pa lọ́wọ́ báyìí. Mary Gold. olóòtú ó pa kaṣọ. ọ̀dà ẹ máa gbọ́ àwa tó bá ti pa kaṣọ lọ́dọ̀ wa ẹ ní pọ̀ kò jù bẹ́ẹ̀ lọ ọ̀yá onímọ̀ ẹ̀rọ. ó mẹ̀rọ. olóòtú. ọ̀yá ẹja lọ àbówé òwe ọ̀kẹ́rẹ́ di tán lẹ̀ ni. onímọ̀ ẹ̀rọ ṣe ń wòwe ni. ìwé kẹ̀. ilé ìyá mi. ọ̀kẹ́rẹ́ mo bọ̀ o.
olówó ọ̀kẹ́rẹ́ kan ẹnìkan ti pa níta bá jẹ là pọ̀ ẹnìkan ti pa. Oye rẹ̀ pọ̀ o, ọ̀kẹ́rẹ́ jẹyìn ó sú á. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ máa ń wo owó yẹn, ó gbogbo ẹ̀ ti sá lọ lórí ni o. Ṣàánú, bùkátà pọ̀. Accident tó pa ọ̀kẹ́rẹ́ sunkún àìlágbádá. Dókítà mọ̀nàmọ́ná ti pa, ẹnìkan ṣáà ti pa. Ọ̀kẹ́rẹ́. Ṣé ọ̀kẹ́rẹ́ gan lóyún tó pọ̀ tó bá? Àìkò pọ̀ lọ títí náà ni mò ń wò ó. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan mi, àbí ẹ ká dúró lórí ọ̀kẹ́rẹ́. Gbogbo tá a ti pa só ti wọ 10 ni. Ó ti jù bẹ́ẹ̀ lọ mẹ́ta. Ó ti ju 10 lọ. Èmi àtọ́pẹ́ ẹ̀mí 4. Ó ti jù bẹ́ẹ̀ lọ. Lọ́kẹ́rẹ́ nìkan kì í mà sí kínní. Bẹ́ẹ̀ni. Èmi ti sọ méjì. Alákòóso ti kàn mí ní àbí ẹ ti kọjá rẹ̀. Èmi náà ti sọ ẹyọ kan. Ẹ jẹ́ àwọn àgbàdo yìí tó bá tún kù. Àwọn àgbàgbọ́ ṣé wọ́n pa òwe. Ó bá rẹ̀ nílé ìsásùn. Ó jẹ́ bá wa tún pa o. Wọ́n ní ọ̀kẹ́rẹ́ ṣàṣejù ó tẹ́lẹ̀ owó níyàn. Èṣù nìyẹn. Ọ̀gbẹ́ni Àríyọ̀ ẹjọ́ ẹni. Òṣùrù nù. Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí ẹjọ́ bá wa tún òwe pa. Ọ̀kẹ́rẹ́ fojú dàgbẹ̀ ó bá rẹ̀ nínú ìsásùn. Òótọ́ ni. Ọ̀dà àwọn àgbàgbọ́ wọn ní. Ó fojú di àgbẹ̀ àbí ọdẹ? Àgbẹ̀ ó ti fojú di àgbẹ̀ gbígbà pé síbí kì í sọ lọ́dẹ. Okay, mo rò pé ọdẹ ló yẹ kó jẹ ni. Àwọn àgbàgbọ́ wọn ní. Ó ti rò pé a kò lè pòun jẹ. Ẹ jẹ́ mọ̀ nǹkan mi àbí ọ̀kẹ́. Ó bá rẹ̀ nù sásùn. Àwọn àgbàgbọ́ wọn ní ohun tá a bá mọ̀ ṣe bí idán ní rí ọ̀kẹ́rẹ́ ní tóun bá jẹ ẹ̀yìn òun ó sì máa tu èkùrọ́. Àwọn àgbà náà lọ túbọ̀ wọ́n ní ikú àkópọ̀ ló mú ọ̀kẹ́rẹ́ gbé itan lé ìgalà. Wọ́n ti parẹ́ kan. Gbọ́. Ọ̀kẹ́rẹ́ tó nírú òun tó rú ẹṣin. Ń bẹ́ wo òwe tí. Ẹ bá ń parí ẹ̀. Ọ̀kẹ́rẹ́ tó nírú òun tó rú ẹṣin. Kò tó ti màálù rárá. Gbogbo fùlẹ̀ǹgẹ̀ rẹ̀ kò tó tọmọ màálù. Àfojúdi ló mú ọ̀kẹ́rẹ́ dẹran ọdẹ. Ẹ jẹ́ ká máa pa nǹkan o. Ọ̀kẹ́rẹ́ tó ní pé òun ṣe kíni mi ò gbọ́ yẹn gbọ́dọ̀. Ọ̀kẹ́rẹ́ tó nírú òun tó rú ẹṣin. Okay. Ẹ sọ fún un pé gbogbo fùlẹ̀ǹgẹ̀ rẹ̀ kò tó tọmọ màálù. Bàbá wa Ọpẹ́yẹmí àwọn ti bọ́lẹ̀ tọ̀ ọ̀dà kò burú. Àwọn fẹ́ lọ wẹ̀. Ìwọ́n parẹ́ kan pé ọ̀kẹ́rẹ́ fojú di ọlọ́dẹ ó bá ẹ̀ kókò nísàsùn. Olóòtú yẹ mú mi. Ṣé ká wá bọ́ síbi adìẹ àmọ́ ká tó bọ́ síbi àwọn olówédéhùn mo ní àwọn ìbéèrè kan bí tí wọn ò bí wá. Ẹ dákun gbogbo àwọn kinní páńpẹ́ tá a máa ń dẹ tí wọ́n máa fi mú ẹran sẹ́ẹ̀lì bá ń dákọ rẹ̀. ẹbìtì. Olóòtú ẹ mọ ibi tí yóò ti fẹ́ mọ ṣe ni pé ẹ mọ̀ pé èdè tí oníkálukú máa ń pè ó yàtọ̀. Ọ̀yá ẹ pè lédè tiyín ná. Ẹ mọ̀ pé lẹ́yìn ẹ̀bìtì. Bẹ́ẹ̀ni. Ó tún ní ẹ mọ̀ pé ẹ̀bìtì nìkan kọ́ la fi máa ń mẹ́ran lóko. Ṣé ẹ mọ̀ pé kan wà tán pè ní nàǹfà. Nàǹfà. Nàǹfà wà lọ́tọ̀. Àwa máa ń dẹ nàǹfà. Àyìn náà wà lọ́tọ̀. Tàkúté ń bẹ. Dẹ́kunmágbó ló ń kọ́. Dẹ́kunmágbó náà wà lọ́tọ̀. Tàkúté gala. Ẹ̀mú náà ń kọ́ ẹ̀mú. Ẹ̀mú tó máa ń dẹnu sọ́sọ́ báyìí. Bẹ́ẹ̀ni tàkúté gala wà. Ẹ̀yin èèyàn mi lọ sí ilẹ̀ o. Abẹ́ lọ rí rẹ̀.
ó dà ìyá lẹ́nu máa ìwọ náà wà tí wọ́n mọ bí mẹ́ja.